ore po ni le wa muslimu ka pala aburo e ko fuji se ti riri ni le kan so komo meji ma korin iya kan so lojo bi wa wasi suno bi e jo wo mo gba re mi de ẹyin sọmọrí onífàájì ohun bí iná bá wọlé ògùn bòńkú láti sá lọhùn ìlọ́ràn ta ló máa jó emelèmi kàgbàlà fújì lòun ń kọ. iná ti ràn ẹ fẹtí síbí ẹ mú jẹ iná ràn iná ràn ó kọ ọmọ tí ẹ tọwọ fẹrú iná ràn. Èjì ní wúká ẹ má bọ̀ nítorí ẹ má wọ́n kọ́ nígbẹ̀gbẹ̀ rẹ yìí kí ẹmi ayé lọ olómi dákun dákun tó wà olómi dákun dákun bèbí mi olùdó ti pátápátá títí wò mí lójú náà títí wò mí lójú náà ẹ wo bó ṣe fáyé mi bèbí ní ẹnu sọ. Dákun ká lọ wá mọ lé mi ó fi ré ojú ọkọ mi yà àpọ̀ ọ̀nà mọ́nà gbogbo ara ń bọ̀ bẹ́ẹ̀ jùlọ onímọ̀tí rí tí ibẹ̀ ń lẹ gbogbo boys wọ́n pàtẹ́ ọwọ́ pa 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 lóbìnrin bá dára bí òní wà tó bá bá kọ́ àmọ́kọ́ àmọ́ mi ò lè fẹ́. Tóyìn ni bá níwà tútù tó tó ẹ̀wà. Mo lè fi wọ́n mi lọ fẹ́. Jáyé jáyé bá wa jó ẹ bá wa yọ. Àwa náà ń lè gbà lọ́jọ́ ayé gbogbo. Kí bàbá ṣe wà láyé káyé lè gbà. Jáyé jáyé ẹ fún bàtà ẹ fi jó fẹ́. Kò sí ìyá mi lè kọ́ mo fẹ́ kẹ́ mọ́. Àwọn àṣà tí wọ́n tún gbé dé nìyẹn sóyòyò ti lọ. Ìlú tuntun la tún fẹ́ gbọ́. Ìwọ rẹ̀ mi ta la sóòdì ìgbà ọdún láti jó. Ìwọ rẹ̀ mi ta la sóòdì ìgbà ọdún láti jó. Ẹ̀wọ́n kan látòkè kẹrajọ ẹsẹ̀ o. Ẹ̀kọ́ látòkè kẹrajọ ẹsẹ̀ o. Ẹ̀wọ́n àwọn láti ilẹ̀ kẹrajọ. Ẹ̀sọ̀ ní kẹ̀kẹ́ kẹrajọ ẹ̀fẹ̀. Kàdá tó ìtì lọ́wọ́. Ẹ̀mí kẹ̀kẹ́ kọ́rajọ ẹ̀fẹ̀ o. Báńsọ̀ ní kẹ̀kẹ́ kọ́rajọ ẹ̀fẹ̀. Kàdá tó ìtì lọ́wọ́. Oya. Ẹyí àdéhùn bọ̀ sọ́mọ́ bí kájọjọ́ kàlà tó yíká ìró. Oya Mùsùlùmí kọrin wípé ẹ̀yin ti ń bẹ̀rù wá sáyìn dá o. Àwọn yìí o, àwọn yìí o, àwọn ọmọ yìí á tún ìmọ̀ o. Ẹ̀yin ti ń bẹ̀rù wá sáyìn dá o. Gbogbo ilẹ̀ ò fara jẹgba. Tàbá tí a dá bàbá tẹ́lẹ̀ jẹ́. Gbogbo ilẹ̀ ò fara wẹ́wẹ́. Àbílẹ̀ àjì fáwọn ọ̀dàlẹ̀. Gbogbo ilẹ̀ ò fara jẹgba. Ẹ̀yin kì í ti pé wá sáyìn dá o. Àmọ́ yìí o, àmọ́ yìí o. Àwọn ọmọ ìyá tún ìmọ̀ o. Èyí ti pẹ̀lú àṣà ìdá. Gbogbo ilẹ̀ ò fara jẹgba. Ìṣọ̀lá gba mi.